Congratulations on your appointment as Aṣojú Ọba of Fesu Kingdom. It is your destiny that you shall be appointed as the representative of the king on a particular part of the town. And no one, no human being can change what God has destined. Àjẹgbóntọrẹ o, àdàgbàgbóntòsí, tàrí àgàrà sàngàrà mẹ́ta ń tọpẹ́, àjẹwọ̀lẹ́ jẹ oyè yìí, gbogbo ohun dáadáa tí èèyàn ń gbórí rẹ̀ ṣe lẹ́gbẹ̀ẹ́ ṣe Ọlọ́run Èdùmàrè. Á jẹ́ kílùú tùbà, kílùú máa túṣẹ. Ẹ ní ṣojú ọba tì, ẹ ó ṣojú ọba ní ti akọni, ẹ ó ṣojú ọba ní ti ọkùnrin wà wówó. Ọ̀rẹ́bù Ìyàndá, ọba rí yín kó tó yàn yín. Ẹ ò ní ṣiṣẹ́ ọba jẹ́ o, ẹ ò ní ṣojú ọba ṣe. Ilẹ̀ Fèésù yóò túbọ̀ máa dàgbà, yóò túbọ̀ máa gòkè, yóò túbọ̀ máa dàgbà. Lábẹ́ àkóso ibi tí ẹ ti ń ṣojú ọba, ilẹ̀ Fèésù ò ní tú o, ìlú Fèésù ò ní dàrú. It is your destiny, and that we recognize. Kára ó lè o, kára ó lè o. Gbogbo ibi tí kábíyèsí ti ní kẹ́ ẹ máa ṣojú, ẹ ò ní ṣojú wọn ṣe o. Ìgbàlé a máa lékún, àwo ilé kò ní fàya o. Gbogbo ibi tí ẹ bá ti ń ṣe ìjọba yín, aboyúnlé a máa bí wẹ́rẹ́, àgàn a máa tọwọ́ àlàbòsùn. May the land continue to grow and develop in your domain. May God grant you very long life on that exalted throne that you have been placed. We appreciate Ọba Moshood Alamu of Paronke, the Onisara of Fesu Kingdom, who has bestowed on you this very exalted honor, who has bestowed on you this very, very important title. The title Aṣojú Ọba is a great title. With time, only God knows where that is headed. Lọ́wọ́ kábíyèsí, His Royal Majesty Ọba Moshood Alamu of Paronke, Onisara of Fesu Kingdom. Kábíyèsí, ẹ ó pẹ́, ẹ ó gbó, ẹ ó pẹ́ lórí ipò àwọn bàbá kábíyèsí. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ yóò jẹjẹjẹ, yóò dùnkìnì. Ẹ ó pẹ́, ẹ ó gbó bí àgbà kan àgbà tó fọmọ owú tó ń tè sọ̀rọ̀, tọmọ owú náà jẹjẹjẹjẹjẹ tó dábẹ́rẹ́. Ẹ ó máa mọ̀ ọ́ ṣe láháúláwọlá quwwata ìlà bìlà. Honorable Isiaka Ìyàndá, ọmọ Òdòdó, Aṣojú Ọba of Fesu Kingdom. Congratulations on your installation. May God continue to bless you with everything that is required to be in that position. May God Almighty continue to bless you with all the wisdom required to lead the people. Almighty God will continue to bless you to take Fesu Kingdom to greater heights, to take the entire Igbo land to greater heights. I rejoice with you. I congratulate you. The entire family of Agbaki of Fesu Kingdom celebrates you. We rejoice with you. We identify with you. Àlékún owó, àlékún ọmọ, àlékún oore kàǹkà tí kagúnláyà Ọlọ́run ọba máa bá wa ṣe fún yín. Lórí oyè náà, ẹ ò ní ṣiṣẹ́, ẹ ò ní ṣọwọ́ gbé, ẹ ò ní ṣílẹ̀tẹ̀, ilẹ̀ ò ní yanjú yín. Ẹ ó dàgbà, ẹ ó dògbó, ẹ ó fọwọ́ páwó, ẹ ó fèrègì jòbì. Aṣojú Ọba of Fesu Kingdom, Honorable Isiaka Ìyàndá.
congratulations. Ẹ kú oríire o. Gbogbo ọmọ Fèésù lápapọ̀ wọ́n kí yín kú oríire o. Kábíyèsí His Royal Majesty Ọba Moshood Alamu Ọ̀párónkẹ́ the Onisara of Fèésù Kingdom loves you. The entire sons, daughters, and residents of Fèésù congratulates you. The Onisara in council congratulates you. All the princes and princesses of Onisara congratulates you. All the honorary chiefs congratulates you. The entire family of Agbakin Babagunwa of Fèésù land felicitates you. Abayin dúpẹ́, abayin yọ̀, ẹ kú oríire. Honorable Isiaka Ìyàndá, ọmọ Òdòdó, aṣojú ọba of Fèésù Kingdom, ẹ̀yin lọmọ ẹlẹ́rìn mọ́sà, ọmọ eléwé ládọ́gba, òróró mo fẹsẹ̀ méjèèjì rógún wo lọ́nà tẹ̀rìn. Wágùn wọ́n ní ẹ mọ̀ wẹ́rìn rógún, tẹ́ bá fẹ́ wẹ́rìn rógún, wọ́n ní ẹ wá kó idẹ, kẹ́ẹ̀sì wọ́fà bàbà, kẹ́ẹ̀sì wá bàn sóńsórí, torí ẹni ẹ̀rín bá ta lọ́fà tí ò bá kú, orí ni wọ́n ti wọ́wé lọ bí iṣu. Ọmọ ẹlẹ́rìn mọ́sà, ọmọ igi gángantígá, ọmọ igi gàǹgàǹtígà, èyí tó ya dínà lókòókò olówé, tí ò jẹ́rú ẹlẹ́rìn ó lè roko, tí ò jẹ́ wọ̀fà ẹlẹ́rìn ó lè rodò. Ọmọ ọ̀yájú kan tani kórè lé lọ rí mẹ́dùn wá kó tó dé, gbogbo igi ti ta wóró idẹ, ẹ̀kẹ́ orí rẹ̀ ti tèjì gbàrà lẹ̀kẹ̀. Torí èjì gbàrà lẹ̀kẹ̀ ló jẹ́ mọ́rùn gígùn wáyé, torí ìjẹ wẹ́rẹ́ ló jẹ́ ń bá wọn dọ́wọ́ gbọgbọrọ. Ọmọ bíi tiẹ̀ kàn ọba wọn òkú tèmi, igba náà fi ń wọn wú ẹyọ, òṣùwọ̀n ni wọ́n fi ń wọn yọ̀ lẹ́rìn. Honorable Ìyàndá, igba lẹ fi ń wọn wú ẹyọ, òṣùwọ̀n lẹ fi ń wọn yọ̀ lẹ́rìn. Fọdé ní Ṣáká tó fi wó ṣẹlẹ̀. Onísàrà nìran wa, aláàánú ni wá, oore kì í ṣú wa ṣe ẹ wá fẹ́ ìṣòro. Lògùn mọ́lá bá sọ̀rùn l'Íbàdàn, ogun jayé ṣe lè tó rẹ̀yìn kọrùn mi. Akíkanjú ní Fèésù ká tẹpá mọ́ṣẹ́ wa, ká sì fọwọ́sowọ́pọ̀ ká láfíà jọba. Aṣojú ọba Honorable appreciation